jire lo po le ho a fere mojo jire ni sati e a bigeli apeke mi oye o ojumo to mo lo ni ojumo re ni inu le lo ba wa powo de iyara lo ba wa powo dede eyin ku le lo ba wa powo kankan le nitori omo ade hu ti e ba nse kabiyesi folomu la peran o kabiyesi o omo mo ba de rohun omo ade o ti so gire o apeke mi mo le mo to bi olomo omo meria ni asa bi oni gbe pon soji le baba re ero ti o rebe ko mo safira olori re ko ba nso ba saki fe mi oye apeke o oba saki kajolodo ise wa ni eso firimo lego e eso firimo lego e epe to pada mo tu kan wa wo yo eyin ni somori omo olomu o peke iwa ni samari omo olohun o eh a peke beti re ban jamu mo mi kan ayola oriki ni mi ope laye omo kata lagan mo nilo fi otu a ba ni gbe ni se be omo adi lojo elegan geru omo ayi ki mo ta mo gbo didun enu mi omo ayan mo yan di belenta si olodi mi ana ki lo se fun mi ni o gbeyin ore abigail emi o ya pe ka o awon omo bibinu re lo ran mi wa bi won le wa mo ki oni gbejegbe ejo won la yola oriki wa ba ndupe lowo olori iya abigail je nkorin kan ti o le titin pe ki ma gba leta ekun ki mo gba leta ekun o tori lojo tire lojo tire ayo re bade ko mo gba leta ekun ko mo gba leta ekun ko mo gba leta ekun o lojo tire omo re bade omo gbe sile gbebe apeke omo gbe sile gbebe o tori korogun re mo wo lede a omo gbe sile gbebe omo gbe sile gbebe omo gbe sile gbebe o mo gbọ mo lori genge ingba ti won lolodi enikan mo gbọ mo lori genge mo gba mo lori genge emi o ya pe ke won gbagbe ni oko re rara o
je ko po aja o to se be ti o gbele aye mo ero ti o re be ko won sa afira omo agun layan omo agun leyin ju omo yanjo bi o omo pa kankan dawo fulani omo ero ba kikiki omo lore kan omo dana yogbo omo ero lo lojo ni agun layan lolola ere ka re le mi o Baba ka ma ni ye ye so di le ye ye to bi olomo emi mo le ye ye ne tin ba lo soke odo mi gbogbe lo le mi ye ke ye ke o ki odo mi o ki odede nile ma kun loju le fa lolu elekete eyin lo ma mi nu ya logbologbo omo adu papata loke odo mi omo ba le ewe mo gba didun enu mi ofi aran ni le yin nikan omo mu re lawewe mu mu jeja ila ransu koko won lepo o so ransu koko won niyo e ba ka elele e gba tela nile ladejobi ero aranorin aran so gun odun ni para o ladejobi ero aran asaran ya aran so gun osu ni po o ladejobi ero aran asaran ya aso kila o faran wele ladejobi omo mo re lawewe mo mu jeja so rele o fi aran to pa ki ba mi asawo lele pe wi loke san a do pe leyin o deri digbo eh a di ye yogun o pogun won le di oyere oro jebu won gbe di yeta won mu re yele eyele oran jebu lo ti aye meji o pa kan soso eh so rele o fi aran to pa ki ba mi asawo lele pe wi loke san a do pe leyin o deri digbo eh mo do de le mo nile baba tiyin mo je mo ele bagbo e agbo temi lorun won mo dun alaro adun alaro ni pile mama re e pe agbaran e mama mu kan segun o agbaran e mama mu kan segun o owo la se pon meji e dawo agbaran keke mo gba didun enu mi o awon mo bibinu re lo ni mo ki o deledele mr and mrs omotoye samson ajao mr and mrs olatunde gabriel ajao mr and mrs olabode thomas ajao mr and mrs olurunfe joshua ajao mr and mrs bosede comfort adesola o mr and mrs adebisirutu adelowo won ni mo ki o ni gbeje gbejo abigail nbe ni le ni aboroje omo ologun la pe ran seleya omo ologun la pe ran mo loro agogo asin babe dona to mu omo be wure banu lomu mo pe ko mama mu ran iran baba ese gbegberun gberun agun kan bo lojo lo sonu lomu mo pe ko mama mu ran iran baba ese gbegberun gberun ediye opopo lo sonu lomu mo pe ko mama mu le ran baba ese gbeyegbeya mo to ba so mo pupa rogodo rogbodo fanfa fanfa regede regede joran joran bitimu tin don to wo tese bi o le de awe mo pe ko mama re lese wa o
elesin tere ni tanran si le baba to bi olomo bamu na le baba re o ma ropon lajo mi to re si asiga lona to mo ewu yan ti domo odo tun asesegun yan ti domo odo wu bantu iwo ojo tun mewu de mi sewu yan ti wa gba yi lo mu ojo tun lo omuwo si omo aburoko lowo lowo omuwo si omo aburoko la adi fa fun olohun la pe ran omo loro agogo won ni o kanle o jari ebo ni ko se o gba riru ebo oru o gba ru atuke si osu o gba ikara ra ebo afun o ni fade alase ebo ra bise ko mama siru mo le bi fa atun di fa fun won lohun la pe ran omo loro agogo asigba lona to mu eru nbe nwaju eru nbe leyin asara baba lawo le ruwa eru nini eru lohun eru laarin gugun okanran bi oba kankan o si parira rira ade afun okanran ti o so won eru ti won fi jini patapata kini yo wale odi fawo otawo odiawo e fi odi kan gidi won pa mole alo mole ni o alo mole ni alo mole ni o alo mole ni eyin la la peran alo mole ni alo mole ni o alo mole ni alo mole ni o alo mole ni eyin la la peran alo mole ni mai mai epo ya la ta lo wo igenge da to jele polo wo igenge ki fu baba po dai le o igenge karu ma pa so da lo de igenge oro ye ko yo o ti e ye ko yo da da